abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency Olorun Mustafa, mi o la la baro, wa sore emergency, kile oni o ko toṣu. Ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa Ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe O ti to akoko wa de mi se Mi o la la baro wa sore emergency Olorun Mustafa mi o la la baro wa sore emergency kile oni o ko toṣu Ike wo de ke ma sangaba lori ni su ti na pa o Anybody today? The Gaga who tempted you with a bass, Twara Bina Jalafaru Bika, Uraba no say, O Loyo Guayere, Loru Koyas, Opema Deba. Dolarala Fia, Kyoa Pelumbo Boyinia, Tombo Mome, Ibolo Wata Timba, and me and one will leave, Kwa Bayere, Amen. Alabudi Galauda Mosenia, Ayere Adide, Amen. Ayere ma dide amen ayere adide amen o pe osere o la yere adide amen o ma wa bi aye amen o ma bi aye re amen be sere wa o go ra jana o ma je ni leri aso fun amen iwo le ri ko amen wa dura amen yes oluwa wa amen oruko mi o yi pada o se le yin na ni dr smo mustafa jp baba sebi oba lati jo cedar ka golden church land of reality ti olujo a wa ni gbaremu idiobi airport area ni ilu ibadan lo emi awon woli gba ope wa amen oluwa ya sinimo amen wa gbo mi dada gbogbo owo to ba rin ajo oju ala to lo fe duro bi atako ina jowo amen oluwa anuba amen yesu oluwa wa amen e kaabo si abalala ade ku ojumo
loruko Jesu yo dara fun yin. Amen. Rojide. Yes sir. Ajirebi. Ojumo re ni sir. Dupe lowo Olorun. Yes sir. Mami wa la koko tin bembe o. So apostle omo yin to wonu studio wa la ro yi lo je mo pe ori le ja fi la buja. Beni. O da ki e mo tori eyan se o. Ala koko to nbe mi lo so nipa ti iranse kan. Olorun ba ron labule atijo pelu oko ohun. Oni sugbon loju aye oko re yen ti dologbe. Olo wa rin eyan kan so npe gba. Ba n fun iyawo mi ko ba n dana le tori ko mo fe jeun oni gba to hun de le pe ko hun bere na dida oni bi eye kan se be ami ohun leyin yen eye o bi wa ni o olohun ba eye jija ka di titi to fi je pe awon eye re o gbon bole o la te ye ni o ati e to gbon bole ni o won ori nkan kan mo to fi taji to fi taji gbogbo eyan e so wi pe ogun wa bule wa ko ne bo ogbona abule lo ti wa now makan makan ni yoruba so bo ye nkan oro buruku ni kan oruko jesu amen iwo lo wa mura o plan yen ewo lori yen en to ti ku to ni ko so nje de o wa mo pe wu nbe nbe o wa nilo ati gbadura tori ogun tan gbe lowo lati ile niru akoko yi ala re ni ko se gafara ni ibi ti ati bi o iyin akoko ekeji o wa wonu awe ati adura ogun to ja oko mi ko gbodo ja mi o gbadura le dada to ba sese ko wonu awe ati adura olojo meta emi lagbara o aye o ni gbarowo loruko Jesu amen nilo adura ni toto o ja loju alaye sugbon mo gba bi pe eye ye oku o se lo fo lo loruko Jesu ogun aye o ni bori e amen se mori ja benesi to iranje so pe loju ala ohun olohun gbianju ati gun oke oni si mo bohun se ngun lohun jabo aya lobirin to wa yanju so ohun o wa ko so pe yin le o olugun oke oke o lo fe gun se ta baba re gun abi aboke bo lo pe na o lo wa so fun pe emiran omo mi gbogbo wa gbase iwo ofun ni se o lo wa fe gun oke ma gun ki mo wo o lo ba so fun pe dapo ejo omo mi o ni ofun omo ni se o lenu e na lo wa hun o mi je ohun lohun sojajo aye to nfi taji to fi ji ati fasiri omo ti nja o ati fi han o adu e baby de na la n gba lowo ma tele program yi o ma tele program yi o ogun eniyan lo wa ni di oro re elege bata iru ra o wa lo ti ba wa fufu ro gba fun ori dojo be je ko fi gba ile da so ogun ti o je dide olu aba mi segun e o wa gbadu aye fun ra re o tu ba fun omo re nitori pe oro omo re jeyo ponga rose laarin ni loruko Jesu ogun aye o le bori e amen eni te fe bi de kan nawo bayi eni to ma fa olowo soke loruko Jesu o je lo pade e amen ma dara fun o amen oluwa wa amen ti mo ni do ti ma fi bori ota mi kida isegun emi awon woni agba israeli ta lo n gbọ mi emi kede si aye re mo ni wa dide amen mo mọ pe o dide o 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 ota mi ma yo mi jesu n be leyin mi dide dodon nenu isoro mo mo pe o dide o bi iwo ba gbagbo emi so gege bi aso tele saye e wa dide amen ni oruko oluwa wa dide amen olorun ni mo gbe eyan dide bi iwo ba de gbagbo emi ba o so mo de ba iseda are wijo mo lo ma dide amen emi o ma gbara ti mo diyan lowo nile yin ti o ki je ki won dide ati pe ti o ki je ki dide ko pe galiala adap girina ya loruko oluwa emi ba isebe je loruko jesu aye ti e ma dide amen o de ma dara fun amen jesu oluwa wa amen bo mi
awon ka dide idide wo ki pe iru awon be ta ba reyan to fe dide won mo so pe dide re o le pe because bo se mo ri le ti won niye bo se mo ri ni ile ti won ni pe teyan ba dide ni ile won won ki pe ka to wale so to ba re to dide wo mama expect ojo ti o wale kale abanuja sugba iwo to gbo mi ara mi si obi woni loruko oluwa aye ti e ma dide mo ti so ni jeta mo de tun so ni ana mo tun wa continue loni awon agbara kan be to ye pe ko ki je ka wo eyan ko dide mo de wa fe mo ba awon eniyan to je pe ti won ba fe dide awon mistake ti won ki se ti won ba se ru mistake be won ni lo woli niba ti mo so iketa mo so nipa ti olubadani lamoran olubadani lamoran awon olubadani mo lamoran to leju number 1 iyawo re number 2 woli re tabi oko re number 3 oni awon re so ori awon meteta yi oda bi ogun abodeni ti o ki baniku gege bi ede kiti a ogun abode ne baniku beni ogun to sapa mo de yan ki ta se eniyan tori pe o lo duro de o de nso ni en to de nso eniyan o mo o kan reti ebo bi inu ese ri tori na awon ogun meta ye o le lopolopo gbo mi to ba lo si iyawo fe abi to ba fe iyawo abi oko ti ori iran to ori to ba fe oko ti ori iran re bo se ma ja obo bo se ni to bo se ni koke ere to mo saniye iye re oni si pe to ba dide o le ran ohun lowo tori pe ko ri iran re to ba ti fe yawo ti ori fi san to ori problem to wa be ni pe ko ni mo iran to ori o ma ma kaku o to ba fun ni mo ran idide a fo ni ma bo se wale ko de ni ma ki se forte e tu to ba wa lo ni ma en to je wo ni re ti o ba ri ran re abi ti o ba je wo li to ri ran daada to le fu o ni ma to je se yori fu o ewu to wa be ni ye o ma mislead ye to ba fe lo ilu kan ko ni le so fo pe ibe ni ko lo abi ibe ko awon ewu to wa be niyan opolopo eda eniyan to ti sina loni ibi ta ti lo bere fun itoni ibe ni sina won ti wa ni mo se nso fun yin pe o gbodo gbadura ti to je pe olohun o le ba o soro to ba tele imoran mi ba se lo iwo gan o fe di woli tan mi o le pada leyin e ayafi to ba do se mo adara fi karubi ina emi so so tele se aye loruko Jesus aye re adide se amen odidi adorin ojo gbako na o fi gbadura be ni mo de mo pe leyin adorin ojo yi leyin 70 days yi idide abere se ni sele opolopo ti ni testimony e ti gbo awon eri lala ti awon eniyan nso ele fi mi lo kabale pe olorun ti de fun idahun awon eniyan bo ti wu ki ogun aye re le to emi mo pe loruko Jesu o ma dide amen number 3 o na ni awon ore re ore ko ri koso awon to mo plan e awon to mo to fe se awon to mo ero okan re awon to ba so ti inu re be ni won lewu mo gbagbe awon ore e ti Job ni mo gbagbe Ananias ti Sapphira iyawo e mo gbagbe Ahabu ati yawo re be ni awon woyi awon woyi akoba ti won ri ni awon to fun won ni imoran ti o ba je pe yawo Ahabu o ba pa imopo lati pa Naboti ha Ahabu iba lati yori toro ti gba fele da e amo je sebeli o ni nda o owo ni gba o ni ko lo jeun ko fi Naboti le fun onimo re eniyan o de baye eje o ba ijoba eje o mu ko kose
wo mu ko suru ah e gbo mi en to ma fu onimo to ma ba ti eje loruko je ohun aya ni nipa amen ohun aya ni nipa amen mo fe ko gbadura laaro yi mo ma fu oni samu to mo ka ogbodo mo la lai jile agboro ma fi ran o be ni awon kan wo yi o se pataki e gbo mi eyin te wa leko oluwa so fun mi pe ka gbadura fun yin laaro e bakan na a fe fi oro so wa awon eniyan ogbodo ni aseyori be ni oluwa wi gade avanota ori ofe wa lati darapo ninu ipade taro yi ni festa kona to ba wa di ola ipade wa share ni ilu Ibadan ni headquarters agbara to sona a fe si oloju bi o ba gbagbo mo soro bi woli olorun alaye aye re adide amen aye re adide amen o da aye mi adide lo jasi ewi oruko mi ni segun lati ekosa ejo mo mo gbo program yin gbogbo gba mo gbo gbogbo gba yawo mi lo ni je wa gbo program omo oro wa oni ah on lo church kan pe won pe my pastor in baba si baba munia church lo tin lo isan lo ma ni kini kan shania ko su ala o sha lo gba to lo o de omo ororo de munia ta lo ti ni ororo ati omi wa nya church to n lo ni munia ko su ala mo san lo mo n lo ororo yen mo n lo mi na fi gbadura tori to ba mu kan wa le gan mi sawa pe je n lo sa fi mu ni kemi na fi gbagbo ma lo kini igba mu kan ti ri poster yen gbo ti ya o ti o ba ti doru ma ti mu phone o nu ma fe gbo ma ni pa radio to n gbo ina o ma ni si bi church to n lo eni ni o ti se ma ni eh from there ma sha ni ka gbo ya emi na wa mo ti n se emi na mo sha n wo pe kini nkan to n se yo labi o ri lo emi na bere si n gbo wasun yen prayer mo gbo gbo e sha o mo sha wo pe ah ise mi je lele foga ni mi mo ri pe awon ero mi ko si ele ti o wa oke mo ko awon ero yen ti won ti ni fort o wa ni eni kan ti mo ti be lati bi osu bi mefa pe ko jo mo tori mo ti se company yen ri pe ko jo ko fun mi ni kini o sha no ma fun mi ko fun mi igba ti mo sha ko fun mi mo ti gbagbe igba ti mo sha teramo prayer yen ti mo gba adura ta n se nse prayer emi na follow up mo sha ri pe ma yen pon o kon side pe mi nijo kan ni pe a pe segun ohun ti n try lati get me pe ero ti to n so yen bi en wa gbe mu ni a e si sa o mo se dele mo so fun yen pe a pe ero yen pe ma yen mo ni je wa gbe ero original kan won je n ta ero yen ni 150,000 ti ma yen se gbe fun mi ni a o ya o mi wa ni o dabi adura ti ya n gba o ti n sele o won ni mi na ri pe gbogbo nkan na tin change pe ah if awon customer gan to e pe won e wa sodo mi tele pe gbogbo won tin wa sodo mi won ni won je salaye o olorun mama fun se oruko ti mi ni segun sunday abiodun lati eko lati ilu aja e se o olorun mama ran yin lowo iwo le ri ko mami sare wa gba iga la re o ko to mo gbadura fun gbogbo eda to gbagbo to lafani lati wo mi nibi kibi to wu ko wa loruko Jesu anu ma gbe odide amen gbe aye re amen gbe ese re amen lora anu gba amen anu si fo amen ilekun ayo to ti kan latojo to ti pe loruko Jesu anu si fo amen loruko Jesu Kristo Oluwa wa amen Jehova baba o ti soro saye mi Jehova, Jehova baba o ti soro saye mi o tenu re so ni o bori o tenu re so ni o bori dada Jehova, Jehova baba o ti soro saye mi Jehova, Jehova baba o ti soro saye mi o tenu re so ni o bori O pariwo Adarun mi o Adarun mi o soro saye mi aye mi ki o dide sara dua O ma Jesu eh ni mo aye mi soro saye mi
ayé rẹ. Amen. Ohun ti oro ti baje ninu ayé rẹ loruko Jesu oro ko tun se. Amen. O ba le sami meje pelu ifosoke momo baba ku sisa to lafani lati gba mi ninu leya ladugo ye abi ninu moto ye loruko Jesu oro kan ti o ma tu ayé rẹ se ti o ma tu igbesi ayé rẹ se loruko Jesu ona baba se bi oba o ya ko so sinu ayé rẹ. Amen. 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 Tu sac pas, mais si ailleurs,
náà lè dìde ogun yẹn wọlẹ. Amen. Ṣẹ́gun. Amen. Olúwa. Amen. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi kìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o tó borí ohun tó dẹ̀ fogun. Fagbára rẹ̀ hàn lórí mi kí n dẹ̀ ṣe bí ọba. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi kìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o tó borí ohun tó dẹ̀ fogun. Fagbára rẹ̀ hàn lórí mi kí n dẹ̀ ṣe bí ọba. Ọlọ́run Mustapha ṣe bí ọba ń pe ẹ̀kọ́ wá láti wá gba ìtúsílẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ tó dájú. Ìwọ ṣáma bọ̀ tààrà ní City of Christ Church. Ogun tó bá ẹ débẹ̀ kò ní bá ẹ padà délé mọ́. Ogun rẹ̀ akérara pé òun kẹran. Agbára tí mo nílò tí máa fi borí ọ̀tá mi ìdá ìṣẹ́gun tí mo nílò tí máa fi bojú ọ̀tá mi jẹ. Ìwọ ṣálá lágbára o tó borí ogun tó dẹ̀ fogun. Fagbára rẹ̀ hàn lórí mi kí n lè ṣe bí ọba. Ọlọ́run gbọ́ àdúrà Ọlọ́run rẹ̀ ṣe bẹ̀bẹ̀. O ṣe bẹbẹ Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ọlọ́run ṣe bí ọba gbọ́ àdúrà Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Kìkìdá kò gbọ́ràn kí iye rẹ̀ sí Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Pẹ̀lú ìgbàgbọ́ tó dájú Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ọlọ́run sì jọ Christ gbọ́ àdúrà Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ọlọ́run gbọ́ àdúrà Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ọlọ́run gbọ́ àdúrà Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ọlọ́run Mustapha ṣe bí ọba Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ọlọ́run rẹ̀ gbọ́ àdúrà Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. O ń já ìdè o tú ìdè aráyé Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Afọ́jú ń rìnà níbẹ̀ Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Àwọn arán dìde wọ́n rìn Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Wẹ́rẹ́ lálábòóyún bí Ọlọ́run rẹ̀ ṣe bẹbẹ. Ẹ̀mí mímọ́ alágbára àṣẹ ń bẹ ní ọwọ́ yìí. Olúwa mo gbàdúrà lé orúkọ rẹ. Gbogbo ẹni tó gbàgbọ́ tó ń gbọ́ mi tó ń wò mí lórúkọ Jésù ti Nazareti àṣẹ ìgbédìde kò wọlú ayé. Amen. Mọ́mí àti dádì ẹ ti ṣe wàhálà ẹ ti ṣe làálàá lórí àwọn ọmọ. Ogun tó jàyìn tí ò jẹ́ kẹ́dìde. Mo gbọ́ ogun yẹn wúlò mi. Ogun yẹn ò gbọdọ̀ já àwọn ọmọ yín. Amen. Lórúkọ Olúwa àwọn ọmọ yín á dìde. Amen. Ọmọ tí ẹ náwó lé lórí ó máa gbé ogun yín jáde. Amen. Ìràwọ̀ yín máa tó. Amen. Ẹ ó ṣe bí ọba. Amen. Gbọ́ àdúrà. Amen. Jésù Olúwa wa. Amen. Lágbá Ọlọ́run a máa wà First Tag láàárọ̀ yìí. À wákàtí méjì péré la ní láti fi ṣe program. A fẹ́ anoint ọwọ́ rẹ. O gbọ́dọ̀ fi ọwọ́ rẹ gba ẹ̀tọ́ ẹ lórúkọ Jésù ìlérí àṣẹ fún ọ. Amen. Tọ́ba di ọ̀la ìpàdé ńlá ìpàdé pàtàkì ọwà gbọ́ mi dáadáa. Tí wọ́n bá rí pé wọ́n àjọ gbádùn ọkọ àbí wọ́n àjọ gbádùn ìyàwó ẹ àbí ọ̀rọ̀ gbéyàwó yẹ kò tí ẹ yé eyín bó ṣe ń ṣẹlẹ̀ fọ́tò ẹ̀yìn méjèèjì àbí tí ẹ ó ṣe pàtàkì já pàdé ní ọ̀la. Gbogbo branches wa pátá láti máa ṣe program yìí ó máa ní agbára. Tí ayé bá dá ọ̀nà èèyàn rú Ọlọ́run nìkan ló ní agbára láti túṣe. Ṣùgbọ́n wòlíì ni ó ràn án sí ìrìn àjò rẹ. Nítorí náà mo gbàdúrà lórúkọ Jésù ayé rẹ̀ máa dára. Amen. Ó dẹ̀ máa dára fún ọ. Amen. Ní Ondo Township ẹ máa retí wòlíì lágbára Ọlọ́run ní ọjọ́ Tuesday tó ń bọ̀ yìí. A máa wà ní Ondo Township. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ọ̀rẹ́ Lákùrẹ́ ẹja pàdé bẹ̀ ó máa ní agbára. Ibo láò ti pàdé our Savior Anglican Primary School láò ti pàdé ní Ondo Township ó máa ní agbára. Mo ti kéde yìí máa múra máa di àmúre rẹ àfi kọ́ dára fún ọ. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà níwájú Olúwa tí èmi dúró ayé rẹ̀ á dìde. Amen. Wòlíì máa rẹ kọjá síbẹ̀ yẹn ní ọjọ́ Tuesday. Mo dẹ̀ máa wà ńbẹ̀ fún ọjọ́ márùn-ún gbáko. Maridà Yakuli Alafaya gbogbo alágbára tó ń jọba lórí ògo rẹ lórúkọ ní ọ̀rọ̀ adánásun. Amen. Ó dẹ̀ máa dára fún ọ. Amen. Wàhálà àdúgbà. Amen. Yéésù Olúwa wa. Amen. Wọ́n náà bá ìsílẹ̀ fún ẹ̀bẹ̀ àdúrà àti ìbéèrè 070 4178 0219. Send the message to the lady 080 820 8888. Lórúkọ Jésù wà rí ànúgbà. Amen. Tọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe okó fún iṣẹ́ ìránṣẹ́ yìí láti sọ̀pọ́tì prógráàmù yìí kọ́ nọ́mbà ìsílẹ̀ 30
0285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni fourth bank loruko Jesus aye ra dide amen mo laye ra dide amen aye ra dide amen aye ra dide amen aye ra dide amen nkan bi mi lana on daddy se mo si le so re maje mu mi ohun o lagba ati sara mo lore ofe wa se bi o ti mo pe ore maje mu to su ilo nsan ala anu ni olorun o de ma gbe aye dide amen olorun fe ti o ti sagbara mo gbadura anu ma dide sa mo ni wara anu gba amen mo ni wara anu gba amen ma dara fun amen wa se bi o ba amen yan lojo bi oni ati e te si wona na the first way mo sure fun yin loruko oluwa olorun awon mo ogun olorun israel anu ma dide sa ye amen anu ma dide sa ye amen o ma dide sa ye amen o ma dide amen o ma dide wara anu gba amen ogun ra jade ogun oni ja amen o le ke amen amen wa ro wo olorun wa ri bokon re amen le ya se fun o se bi o ba amen be mi yo o to ba lo bi apere agbo orun ko ya si na amen ba lo ko ya si na amen orun ko ya si na amen orun ko ya si na amen ni e ba je mu ye orun ko soro aye si amen wa gbori le wa sa si yo gbogbo ni ja o wa leke sa wa le se bi o ba o ti ri ba o le yi pada yesu oluwa wa amen la ro yi wa ka sound 115 si ori le majemu yen 115 ko wa bo olorun da majemu po oluwa loke pe gbogbo lo sa si ori loruko jesu ile ra se fun o ju se ni ka so fun pe emi gaga le ri ko October yi, wa ma celebrate ye loruko Jesu to ba le wa.